Ẹ ké hallelujah. Èní ní ọjọ́ kọkànlélógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ládùn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa tú ìjọ yìí sílẹ̀. Ìjọ orí òkè náà ti ṣẹ́ ìyanu. Olúwa tú wa sílẹ̀. Tú ìjọ yìí sílẹ̀. Tú ìjọ yìí sílẹ̀. Lórúkọ Jésù. Kò sì dá ìjọ yìí láre kúrò nínú gbogbo ìfẹ̀sùnkàn búburú látọ̀dọ̀ àwọn ènìyàn búburú ní orúkọ Jésù. Olúwa dá ìjọ yìí láre, dá ìjọ yìí láre lórúkọ Jésù. Dá ìjọ yìí láre kúrò nínú gbogbo ìfẹ̀sùnkàn búburú tí àwọn ènìyàn búburú gbé kalẹ̀ lòdì sí ìjọ yìí ní orúkọ Jésù. Olúwa dá ìjọ yìí láre nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa tú ìjọ sílẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Agbára kágbára tó ní àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ yìí, nínú ìjọ orí òkè náà ti ṣẹ́ ìyanu, kò ní gbádùn ayé wọn. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ ìwà agbára bẹ́ẹ̀. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ ní orúkọ Jésù. Agbára kágbára tó ní àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ yìí, a kò ní gbádùn ayé wa, irọ́ ló pa. Mo ní lórúkọ Jésù. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ. Ilẹ̀kùn lanu kó gbé ọmọ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀yin agbára tó ń fa àlàáfíà ìjọ yìí mú, ó yá ẹ wọnú ìdè lọ ní orúkọ Jésù. Ẹ wọnú ìdè lọ ní orúkọ Jésù. Ẹ wọnú ìdè lọ ní orúkọ Jésù. Ẹ̀yin alágbára òkùnkùn tó ń fa àlàáfíà ìjọ yìí mú, ó yá ẹ wọnú ìdè lọ. Ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù. Ẹ wọnú ìdè lọ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ibikíbi ibi yòówù tí wọ́n ti fìmọ̀ ṣọ̀kan láti ṣe sí ìjọ yìí ní orúkọ Jésù. A pàṣẹ kí ibi náà kó ta padà. Ó yá ta padà. Dasán lórí ìjọ yìí. Ó yá ta padà, ta padà, ta padà, ta padà, ta padà. Lórúkọ Jésù. Ibi yòówù tí àwọn ènìyàn búburú ti fìmọ̀ ṣọ̀kan láti ṣe sí ìjọ yìí ní orúkọ Jésù. A pàṣẹ kí ìgbìmọ̀ bẹ́ẹ̀ kó ta padà. Ó yá kó dasán, ó yá kó ta padà. Mo ní kó dasán, mo ní kó dasán. Olúwa sọ dasán ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àwọn tí kì í ṣe ẹni ìpè, tí wọ́n ń dààmú àwọn ẹni ìpè nínú ìjọ yìí, Olúwa Ọlọ́run ayérayé jẹ́ kó rí ọwọ́ rẹ̀ ní orúkọ Jésù. Àwọn tí Ọlọ́run kò pè, tó ń dààmú àwọn tọ́lọ́run pè nínú ìjọ yìí, Olúwa jẹ́ kó rí ọwọ́ rẹ̀, jẹ́ kó rí ọwọ́ rẹ̀, jẹ́ kó rí ọwọ́ rẹ̀. Fọwọ́ agbára rẹ̀ hàn, fọwọ́ agbára rẹ̀ hàn, fọwọ́ agbára rẹ̀ hàn ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Olúwa yan ariwo ìjayà sí àgọ́ àwọn ọ̀tá ìjọ yìí lórúkọ Jésù. Ayérayé o, yan ariwo ìjayà sí àgọ́ àwọn ọ̀tá ìjọ yìí ní orúkọ Jésù. Olúwa yàn tí wọ́n, ariwo ìjayà. Olúwa yan lòdì sí àgọ́ ọ̀tá ìjọ yìí ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo àmì ìdánimọ̀ ìgbéyàwó búburú tó fi sí mi lára, ó yá mo ní kó, ó yá di wíwẹ̀ dànù nípa agbára ẹ̀jẹ̀ Jésù kúrò nínú ayé mi. Ó yá gbọ̀n dànù, mo gbọ̀n dànù kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Ó yá ẹ̀jẹ̀ Jésù, ó yá fọ́ dànù, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo mú ẹ̀jẹ̀ Jésù Kristi wá sórí gbogbo ẹ̀mí tí kò fẹ́ kí n lọ. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó dì mí mú, tó ní mi ò ní lọ. Irọ́ ló pa. Ó yá, mo mú ẹ̀jẹ̀ Jésù Kristi wá sórí rẹ. Mo mú ẹ̀jẹ̀ Jésù Kristi wá sórí rẹ láti dá ọ lẹ́jọ́, láti dá ọ lẹ́bi ní orúkọ Jésù. Mo mú ẹ̀jẹ̀ Jésù Kristi wá sórí gbogbo agbára tí kò fẹ́ kí n lọ, sórí gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n lọ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí Fáráò tó ní mi ò ní lọ, irọ́ ló pa. Mo mú ẹ̀jẹ̀ Jésù lòdì sí ọ. Mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí rẹ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí gbogbo ẹ̀rí tí ọ̀tá fẹ́ lò lòdì sí mi ní orúkọ Jésù. Mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí gbogbo ẹ̀rí kẹ́rí tí Sátánì, tí àwọn ọmọ ogun rẹ̀, tí àwọn ọ̀tá fẹ́ lò lòdì sí ayé mi. Ó yá mo mú ẹ̀jẹ̀ Jésù lòdì sí wọn. Mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí wọn. Mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí wọn ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ni òkùnkùn bá parapọ̀, tán bá wá fẹjọ́ mi sùn, ẹ̀jẹ̀ rẹ ni kó lò bàbá, kó fi dá mi láre o. Mo ní bẹ́ẹ̀ mi òkùnkùn bá parapọ̀, tán bá wá fẹjọ́ mi sùn, ẹ̀jẹ̀ rẹ ni kó lò bàbá,
kò fi dá wọn lẹ́bi o. Ọlọ́run ìgbàlà mo sádi ọ́, Ọlọ́run ìwòsàn mo ké pé ọ bàbá. Ayérayé Olúwa dìde, gbogbo Olúwa mo mú ẹ̀jẹ̀ Jésù wá sórí gbogbo ẹ̀rí tí ọ̀tá fẹ́ lòdì sí ayé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Gbogbo ẹ̀mí àyídáyidà tó ń lo àǹfààní nípa àwọn àṣìṣe mi tó tàtẹ̀yìnwá láti ṣe lòdì sí ayé mi, ó yá jáde rẹ lórí ayé mi, jáde rẹ, jáde rẹ, jáde rẹ, jáde rẹ, jáde rẹ, jáde rẹ lórí ayé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Gbogbo ẹ̀mí àyídáyidà tó ń jẹ́ kí n ṣiṣẹ́ lòdì sí ara mi, ó yá àkókò rẹ láti kú ti tó, ó yá kú dànù, ó yá jáde rẹ lórí ayé mi kó sì kú, jáde rẹ lórí ayé mi, ó yá kú dànù nípa iná, kú dànù nípa àrá, kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Olúwa jẹ́ kí ayé mi ṣàfihàn ògo rẹ ní orúkọ Jésù. Ayérayé jẹ́ kí ayé mi ṣàfihàn ògo rẹ ní Olúwa, jẹ́ kí ayé mi kó ṣàfihàn ògo rẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. Mo jáde kúrò nínú gbogbo yàrá ìṣòro ìrandíran ní orúkọ Jésù. Mo jáde kúrò nínú gbogbo yàrá ìṣòro ìrandíran. Mo jáde kúrò nínú gbogbo yàrá ìṣòro ìrandíran ní orúkọ Jésù. Ó yá Olúwa gbé ògo rẹ wọ̀ mí, ní orúkọ Jésù. Ayérayé gbé ògo rẹ wọ̀ mí, gbé ògo rẹ wọ̀ mí, gbé ògo rẹ wọ̀ mí lórúkọ Jésù. Mo kọ orí burúkú, mo ní dípò orí burúkú, Olúwa ògo rẹ ni kó gbé wọ̀ mí, ògo rẹ ni kó dàlù mí, ògo rẹ ni kó dàbò mí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín, àmín, àmín lórúkọ Jésù.